Hallelujah, hallelujah, hallelujah. E je ki a korin tutun si Oluwa. Isaiah chapter 42 verse 10 so pe ka korin tutun si Oluwa. Ka ko iyin re lati opin aye. Ki agiju ati ilu nla ka gbe ohun wa soke. Ki a fi ogo fun Olorun. Ki a si so nipa iyin re ninu erekusu. Oro Olorun wi pe bi a ba ko orin titun si Olorun. Oluwa yo jade bi okorin alagbara. Yo ru ibinu soke bi ologun. Yo kera muramu. Yo gbogun ti awon otare. Nitori pe ni ojo pipe ni Olorun ti dake. Ni ojo pipe ni Olorun ti gbeje. Ni ojo pipe ni Olorun ti pa ara re mora. Sugbon nisisiyi Olorun yo ke bi obirin tin robi. Omo yo yanu sile. Omo yo si mi hele hele le kono. Bi a ba korin tutu si Olorun. Olorun yo so oke nla ati oke kekeke di ofo. Gbogbo awon ewebe isu ni yo je ko gbe. Gbogbo odo odo isu to nsan ni Oluwa yo so di iyan gbe ile. Ohun yo mu gbogbo abata gbe. Bi a ba korin tutu si Oluwa, ohun yo mu awa afoju ba ona ti a ko mo wa. Ona ti a ko mo ni o ma to wa si. Ohun a so okunkun di imole niwaju wa. Ohun wiwo ni o ma so di tito. Nkan woyi ni Oluwa yo se fun wa. Oluwa de ni ko wa sile. Glory be to the God in the highest. Eje ki a bere si ko orin titun si Oluwa. Ki Olorun ko le fi ona han wa. Ko le fi ona imole han wa. Ko le so okunkun di imole fun wa. Ki Oluwa ki o le so ohun wiwo di titọ fun wa. Ni agbara eje Jesu shira. Holy Ghost fire. Thank you, Holy Spirit, for your presence. It is done in Jesus' name. Amen.